abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba eje olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to npo hun mi ni o ni ojo isegun ojo tuesday emi so aso tele saye e bayi boti wu ki ogun le re ko le to boti wu ki ogun bi se ko le to boti wu ko ogun adugbo ko le to ni orunko jesu o ma segun won ha erangeli won e lo sogun ki won ma bo mo wi lorunko oluwa mo ni wa bori ogun amen ogun ni bori e amen wa leke sa amen ko re dayo amen o le se bi oba amen be ni ori amen yesu oluwa wa amen oruko mi o yi pada apostle yin na ni dr smo mustafa jp baba se bi oba lati ijo seed of christ golden church land of reality ti olujo wa ni baremu idiobi airport area ni ilu ibadan Kiko shoko eko imura ombo Kaya for fire open e crusade Olorun aposu Dr. SMO Mustafa JP Baba Sebi Oba Ma fi na ja gbogbo ide oni ko ti po to ba wa Baba Sebi Oba aposu SMO Mustafa JP Martin dese wa lo shogo gbogbo eyan lo ma soro eri e Osogo fire for fire open e crusade Latojo Monday 18 to Friday 22nd October Ina Olorun yo ti ma jo gbogbo ogunru Iwo na ma bo wa padi Olorun to fi na da wa dua enu aye baba sebi oba ma bo iwo na dara ko won to nsoro eri ipe Olorun lori apostle SMO Mustafa JP baba sebi oba pelu agboran si Olorun alaya ta won lori emi o government technical college state osogbo mi o sogbo grammar school oso iwo ro ro sogbo lati ma pade o lakojo Monday 18 the Friday 22nd October ago mere ro leni na dua yo ti ma jo October iwo ma celebrate ti alagbara laye ati ni orun eni ti pa ati agbara nbere pa ti re mo gbadura ni oruko re gbogbo en to gbo mi esami gbogbo owo ajoji to toju ohun wole to fe ko ba irin ajo re loruko jesu e ma le jade amen gbadura amen jesu oluwa wa amen e ka bo si abala ala loruko jesu eri anugba amen abrojide mo kujo meta apostle ati pada de o adupe to e ba mi wa la akoko adura ti wa la bala la olorun se bi oba o se o lo a se dadi be ba ran ti oro jo si o ni ti sibu ko ku akopo o nlo pada de yi o ben jesu ora wa ta ben bi ajo yo kan lo o ya e tun ja rin so ninu irin ajo alafun to ro yi ala koko to nbe bi no so nipa ti arabirin kan o so pe o nlo si site kan ni ori ohun oni ohun wa lo sugbon ko ba ore o ba iya ore iya ore wa so fun pe ah ah o ye ko ti loyun tori wi pe ore re gan o ti ni oyun oni aisha gbe owo le ohun o se adura fun ohun oni ko ohun ko nbe bayi ko mo bo ni ile lo n ba ri awon eyin yen ni oju ona eyi to pon ati eyi ti o ti pon o sa mo nkan ninu e o fun mu ibe on lo taji si ala re dara pupo to ba je wi pe en to woju oluwa fun omo ko lo mo dupe idahun ti de obirin yen tumo si awon abiyamo ti won ti saanu e lowo lowo tori pe nigba to nlo lo je ka da itumo mo pe o se aseyori tori ori eyin nigba to nlo o dara pupo fun obirin lati ri eyin papa ti o ba pon o de tun je ninu re bẹẹsi ni ọrọ ọmọ ni wọn sọ fun ele dara pupọ pa pe to woju olu afọmọ ko lo mo dupe tori pe awon ọrun ti saanu e loruko jesu ogun aye o ni bori e amen ya wo telomiran o so elomiran lele yi o so pe ohun ri baba se bi oba gangan ti won se program ni bi ti ile ti teju tero to si lo bi omi mo lolo ni o wa so pe baba fe gbadura fun ohun pe ki baba gbe owo lehun bayi kan gbadura fun ohun bayi oni ohun taji baba to se soji o ti baba gbowo le to fi taji be ni sir iyen ni pe iru eni be onilo adura ati imora olorun fe ti agbara kan ninu papa isoji tolorun ba gbe kale to ba ti gbo ikede isoji ni agbegbe re
ala re so pe gbogbo ti o ba na o je o na ko wa iranse olorun ti se isojina ko gbe owo le o olorun fe se nkan kan nbe loruko jesu ogun ayo ni bori e amen lo je de ba un jabe le kan si so e ga bi se wa o iranse so pe eye ni ohun ri o de wa ninu cage eye wa ninu cage be ni sir sugbon to je kaye fi be ni pe eye soro o o la ya paro pe wa nbi o tun pe oruko ohun gan o ni wonder mu ara re kiri mi lohun eye ni o daddy o lo so pe ibujoko lohun wa ka kiri so ri ai mo yi eyan ton wa nwaju eni o ni be o ni ohun taji si ibe lo taji si be ni sir eye kan to so na ni eye tun so kan ke ba gba pe o wa ninu cage iyen ni pe awon ara waju re bo ni ti won na se ri iyen ni pe wo yin wo ko wo family e bawo lo se sele sawon to wa nbe ngba ikan na to ti dabi eye to wa ninu cage tin soro iyen ni pe en ti aye ti bibi ti bi pamo ti o raye jade so ru eni be lara awon eyan to je family yin ni in ti sele le yin ohun lo so fun yin ti omode pa wo ta ba subu awo iwaju ta baba subu awo eyin wo o je wo eyin wo ko mo pa ro re ni di adura amo mo ko bi woli mo so aso tele taye bi iwo ba gbagbo lowo ogun le ti ja o iwo gbo loruko jesu amen jesu oluwa wa amen ma gbo ile ni mo wa mo go kiki olorun se ti oba akiri sore asore kiri baba ma ku ise o ile ni alagbara laye ati lorun jesu omo maria mo pe yen loruko jesu oluwa sokale wa amen ni oruko jesu oluwa sokale wa amen oradi ayo amen wari yanu amen jesu oluwa wa amen mo fe ba o so nkan meji kan ma ba be pe abere lana okunrin kan be ta pe oruko re ni peteru aposteli olorun alaye aposteli olorun alaye e gbo mi dada emi ma nso mo ma tenu mo pe ki gbogbo eyan ma gbadura pe ogun ko respect anointing ti ogun ba le julo to ba le julo to ti gbadura ti o gba won ni ko lo ri awon aposteli ko lo ri awon aposteli awon eyan gba pe the higher authority is the apostles won ni ko lo ri aposteli ranse kan o wa na America oyibo kan so pe ko lo wa apostle Mecca kan gbe owo le ri e ogun aye ase nigbo to se be ni oro e to gbo iyan ni pe ninu araki ipo aposteli o je ipo to ni agbara pupo gbo mi dada ah peteru o ki te po kawe goye o no kawe goye ko le leyi o si se de be ninu emi to fi di aposteli iru awon aposteli bayi olorun wa pelu won pupo sugbon o ya mi lenu nigba ti ogun apa mu peteru to the extent pe won lo ti mole won lo gbe pa won to mu awon eso ko ma so peteru o di di eso meri ni oba yan ko ma so ni ibi ti won ti mo ati le wule kalana pe ipinu e ni pe o fe pa tori pe o ti pa awon kan ti inu ilu de dun si o fe pa ohun na ipinu ka ni eyi ni sugbon e wa jagbon to sele e jagbon to sele ninu iwe mimo mo wa ninu iwe ise apostle kalana ni ori kejila ati kaise kinibe karun ni ana e ja kaise karun ikefa ati ikeje kelowi nitori na won pa peteru mo ninu tubu bibeli wi pe nitori na won pa peteru mo ninu tubu to pa se oba lo so pe e toju ele dada kon gbono bo bẹ́ẹ̀ni ogun kò gbọ́dọ̀ bọ́ ogun burúkú ni gbogbo ogun tó tún pọ́nmọ́ rẹ̀ ò ní bọ́ léèrí bàtò jẹ́rí ìfàwọ́à lórúkọ jésù ogun yẹn kọ́ sọ̀wọ́lẹ̀. ṣùgbọ́n ìjà ń fi ìtara gbàdúrà sọ́dọ̀ ọlọ́run fún un. ètò ni agbára tí mo fẹ́ mú jáde nìyí bíbélì wípé ìjọ ń fi ìtara wọ́n fi ń gbàdúrà ìjọ fi ìtara wọ́n fi ń gbàdúrà wípé ọkùnrin iṣẹ́ ọ̀gbọ́dọ̀ kú sẹ́wọ̀n wọn gbọdọ pawọ torí ẹrù ti ń bọ àwọn àpòsítẹ́lì tó kù ẹ̀mọ́ gbàgbé pé ikú ti bá ń pojú gbà ẹni
owo lo pa ati mo ipe owo yi o awon lo pa owo e fun tori na won fi tara gbadua je ki erodun mo pe iko lo wa laye lo wa nbe je ki erodun mo pe a ko se lo wa nbe ijo fi tara gbadura nigba ti ijo fi tara gbadua e gbo ki n pete run se yes nigba ti erodun iba si mu jade nigba ti erodun iba si mu jade ni oru na ni oru na peteru sun ni ara awon ogun meji ojo ti won ba mu jade se gbo ijo fi tara gbadua fo peteru mami ati daddy ijo o fi tara gbadua fo peteru peteru sun laarin omo ogun meji o sun laarin ogun mami e so fo mo yin to sun eni ko dide ki le yan sun ni inu ogun si nigba ti ogun ba nja eyan o gbodo simi satani o simi ese ti o nigba ko simi ese ti awon lo simi isimi o mo ni agbara ti eyan ba wa ni itimole awon agba o lewu ta ba gbo n to sele nigba ti won ki gbe ti won lo gba okore kan toruko re je Elijah woli olorun alaye won ki gbe won ni ko gba awon kilode o le kari ni o ile tari o ti sa patapata o mi de buru jai nibi ko si nkan kan ma ani lo woli e sa no wa kilo sara to fi be opolopo e daniel to je bipe aye ti so ile pata won ja sale o ti di asale patapata iyan ni kan ko bẹẹsi ni omi wọn dẹsi kọrọ iru awọn eleyii bọdi lasẹlẹ mari kọ sẹnje ilẹ pata wọn o ti di asalẹ wọn a ma dasẹ silẹ wọn a ma sisẹ but ko n si aseyori ọwọ awọn agbani tẹnyẹ bá wà ní ìtìmọlẹ wọn tó bá ní kọpìnì kò lè lọ síwájú ẹ gbọ́ mi dáadáa tí wọ́n bá ní okoòwò kèé lọ síwájú ìmíràn àbẹ̀ jásí gbèsè kẹ lọ fà á torípọ̀ wà ní ìtìmọ́lẹ̀ àwọn àgbà ogún burú gan gbogbo ìwọ tó ń bẹ ní ìtìmọ́lẹ̀ àwọn àgbà ẹ dìde dúró sẹ́sá mo sọ̀rọ̀ bí wòlíì lórúkọ jésù ti lẹ́nu àtú ọ̀sílẹ̀ yes bankaway ẹ. a fi ẹ̀wọ̀n méjì dé. àwa fi máa dé o máa yẹn ń sùn ìjọ fi tara gbàdúà máa yẹn ń sùn èèpọ̀ apọ́stò tí yóò bá lè gbàdúà kò sọ́gun tí tọ́ bá jẹ́ alágbára tọ́ bá rẹ̀wẹ̀sì ní ọjọ́ ogun agbára rẹ̀ tó nǹkan ó gbọ́dọ̀ jẹ́ alágbára tí a kọ́ ni nínú àdúrà lèmi ṣe máa ń kígbe tán ní ojoojúmọ́ ẹ wò ó ọ̀pọ̀lọpọ̀ akọ́ni tí wọ́n ṣubú lójú ìjà torí wọn ò lè gbàdúà àdúrà jẹ́ tó ní agbára púpọ̀ ó gbọ́dọ̀ lè gbàdúà pẹ́tẹ́rù èèpọ̀ àpọ́sù tí àwọn èèyàn tẹ̀lé ó ń sùn láàrin ọmọ ogun méjì yes. ẹ̀sọ́ sì wà ní ẹnu ọ̀nà náà. ẹ̀sọ́ ó dẹ̀ wà ní ẹnu ọ̀nà náà number one máa yẹn ń sùn láàrin ogun number two wọ́n dè ní ọwọ́ number three ẹ̀sọ́ wà lẹ́nu ọ̀nà ìbò ló fẹ́ gbà kọjá yes. wọ́n ń sọ túbú náà. wọ́n dẹ̀ sọ túbú náà. síwó síwó áńgẹ́lì olúwa dúró tì í. áńgẹ́lì olúwa sọ̀kalẹ̀ ẹ gbọ́ kí ló pe áńgẹ́lì olúwa sọ̀kalẹ̀ kí ló sẹlẹ̀ nígbà tí áńgẹ́lì olúwa rọlé kí ni áńgẹ́lì olúwa wá ṣe a máa ṣiṣẹ́ lórí ẹ̀ tó bá di ọ̀la ó máa ní agbára lé bánu kọ́rọ́mọ sí ìdíyà gbogbo ẹjọ́ bá gbàgbọ́ ìṣàbẹ́ ní ìgbèkú àwọn àgbà níbi tí ayé dè ọmọ ní orúkọ jésù àti ọ̀ṣìlá. ọlọ́run mustapha ṣe bí ọba ń pe ẹ̀kọ́ wá láti wá gba ìtúsílẹ̀ pẹ̀lú ìgbàgbọ́ tó dájú ìwọ ṣáma àbọ̀ tààrà ní sí. Fami jade omo Olorun fami jade fami jade omo Olorun fami jade ninu koto isuro tara tajo mi si omo Olorun fami jade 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 oya fami jade omo Olorun fami jade ninu koto isoro tọ́ta jẹ́ omi sí ọmọ ọlọ́run fami jáde o. ẹ tẹ́wọ́ báyìí ibo ló wà tó ti ń gbọ́ mi ẹ tẹ́wọ́ yìí báyìí ó wà pariwo ọlọ́run o nínú kòtò àwọn àgbà olúwa fami jáde ó yà dúà. orúkọ jésù orúkọ jésù orúkọ jésù ẹ̀ẹ́mẹ́rin bá o ajé ajé o nínú kòtò àwọn àgbà káyọ̀ tó wà sí fami jáde fami jáde fami jáde jésù fami jáde o
Government Technical College ibe lauti pade ti anani agbara pupo ma gbagbe o ki ma tunye ko wa lowo e ati le majemu yen o to fe je loke pe a fe ba olorun so a fe pe ko ti pe mo fe fi asiri woli han o ma ru da yakudi ana o ti ri si apostle ri ja pade ni asade ko je gbadua gbogbo mo to wa na gbogbo sobo ja pade ka je gbadua emi kodo bi olu ati nbe ti emi re wa ne wa jo lo ti emi duro aye ra dide amen o ko je aye ra dide amen gbo mo so e ma mura nle o se to bo ma ni agbara ara mi bi woli bi oluwa ti nbe ti emi re wa ne wa jo oluwa ti emi duro gbogbo ogun to ni o ni jade kuro ni gbangan ogun loru ko je ogun ya ko gbina amen o ya gbina amen o ya gbina amen o ya gbina amen o ya gbina amen o dara fo amen wa dura amen yesu oluwa wa amen gbo mi to ba ni ebe adura pataki to fe ki abo gbadura lori e send e sori number yi 080 820 8888 loruko Jesu adura re ma gba amen Olorun ba fi si olokan lati support program we o fe send amewa afo abo fe ta woli lore iwo ko number sile 3032670285 Mustafa Solomon Muslim Agbejade ni Fort Bank loruko Jesu aye ra dide amen aye ra dide amen aye ra dide amen eyan lojo ebi oni ati eten se wedding anniversary mon na wo mo gbadura fun yin loruko Jesu aye re ma fo un amen aye re ma dide amen igbeya won re ma netu ma amen oro re ma dayo amen oh loruko Olua mon ni won ma celebrate amen won ma celebrate amen won ma celebrate amen won ma celebrate amen ye ma dara fun amen ya kore fun won happy birthday to you happy birthday to you happy birthday, happy birthday, happy birthday to you. Oh, come on, my darling. Amen. Come on, my darling. Amen. Come on, Abale. Amen. Be a brave boy, a shocky. My yasima, don't call you. Lord, for this, don't call yasima. Amen. Come on, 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 mo poru kola lo ala ye loruko e ko ra gbara won lo amen yo se se amen yo se to sila yo se dandi oro e ko gbagbara ma ti e ko gbagbara o ye gbagbara oro e ko gbagbara o po ipa ti agbara iso mo pase fun yin o ye jade amen loruko abi loruko emi soro ni oruko Oluwa loruko o ye jade amen ati ko pe ina saju Olorun o ju ota re run pari da ya kawra ba gbogbo ipa ti agbara san ni agbara re mo pa ni ase o ye jade amen wa le ri ayo o ma dara fun o ma dara fun le ri yo yi wa le se bi oba yesu oluwa wa amen ni ola ipade agbara lati se bi oba bakana ama anot gbogbo awon matus mura ola ma ni agbara ise agbara to lo lowo yi o gbodo dide tori pe adu egberide oun la gba lowo 70 days gbako la o fi gbadua na to ba gba mi bo fi itara koju si ede kan so fun pe emi ganga le ri kan Iro sogbo ego imura onbo kaya for fire open air crusade Olorun aposu Dr. SM Mustafa JP baba se bi oba ma fi na jagbogbo ide oni ko ti po to ba wa baba se bi oba apostle SM Mustafa JP ma ti de se wa lo sogbo gbogbo eyan lo ma soro eri e osogbo fire for fire open air crusade latojo Monday 18 to Friday 22nd October ina Olorun yo ti ma jo gbogbo ogunru iwo na ma bo wa padi olorun to fi na da adua enu aye baba se bi oba ma bo iwo na o dara ko ma wo to soro eri ipe olorun lori apostle SM Mustafa JP baba se bi oba pelu opo ran se olorun ala ya ta won lori emi o government technical college state osogbo ni a osogbo grammar school oso iwo ro ro osogbo lati ma pade o latojo Monday 18 to Friday 22nd October ago meni ro leni na adua yo ti ma jo lokto bayi won ma celebrate ti ti na bo ba le wa o